ẹlọmọ mi rẹ àti mi tó yìn. Ìjọ ta ni mo bá sọ. Jọ́kẹ́ Black ló sọ̀rọ̀ o. Àṣẹ mo mímọ́ ni. Mo mọ̀ ẹ́ dáadáa. Ó ṣọkùnrin ni. Díù kan ni mo mú wá fún yín o. Really? Ṣé máa jẹ kí? Bẹ́ẹ̀ ni. Ok, ẹ̀yin náà kọ́ kò sọ fẹ́ Nàìjíríà. Ṣé ẹ understand? Kò tó fún yín ní kéèkì yẹn. Ẹ kọ gẹ́ ìzèèyàn tó lè máa ṣe bẹ́ẹ̀ lẹ́nu. Bọ̀dá Kọ́lá pọ̀. Kọ́lá pọ̀ ti bá wọ. Bẹ́ẹ̀ ṣá ni mi lórí kọ́kọ́ nílẹ̀ tí kọ́kọ́ dá fún mi. Mọ́tàyọ̀. Ọmọ́tàyọ̀ ni ẹ fún sọ. Ṣé mo Abisola Ọláríwájú? Mọ̀sí Lílò. Mo mọ̀ wọ́n dáadáa. Wọ́n náà ná orí Twitter àti Stanley Engineer. Mo mọ̀ bí ẹni mo wú. Ẹ jẹ́ sáré kí wọ́n á fi lè sọ. Happy birthday to you. Olórí Stanley Engineer. Mọ̀sí Lílò. Ìgbà ọdún ọdún kan ni o. Àṣọdúnmọ́dún. Àròpọ̀ mọ́kọ̀. Lọ́la Ọlọ́bọ Iṣọdún máa ṣe mí lágbára náà. Nínú owó, nínú ọlá, nínú àìkùbálẹ̀ ọ̀rọ̀ mo ti máa wá ṣe. Ṣé wá rí ilé Stanley Engineer tó jókòó sí mi? Kò sí ní ọ̀kọ̀ọ̀kan tó máa lé ẹkọ́ òdìdè òwe o. Tó ti yẹ bẹ́yẹn mọ̀ ìyá mi. Happy birthday to you. Long life and prosperity. Ó jí tọyìn ló ní pé kí n máa kí ẹ pé ìgbà ọdún ọdún kan. Ẹ̀rọ àǹtí mi tó yìn. Ìbálẹ̀ máa gba kéèkì mi yẹn. Ṣé kí n máa bọ̀ báyìí báyìí báyìí? Kí ló rí kéèkì yìí náà? Ó ṣe yẹ kó rí nìyẹn. Ìyá kò sì wà lọ, ẹ máa bọ̀.